Ẹ kú dédé àkókò yìí gbogbo olólùfẹ́ ìkànnì Jígí Alára kẹrìnlélógún tí ó kalẹ̀ sí ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ilé tí a ti ń kọ ìròyìn bí àkọlé ìtàn tó jẹ́ wípé pẹ̀lú ìmísí Odùduwà ní gbogbo ọ̀rọ̀ tí ó ń jáde ní ẹnu àwa. Ẹ̀yin olùgbọ́ wa, a dúpẹ́ fún bí ẹ kúkú ṣe ń bá wa kálọ ní gbogbo ìgbà ní gbogbo ọjọ́. Ojú tẹ fi ń wò wá kò ní fọ́ o, etí tẹ sì fi ń gbọ́ wa náà kò ní di. Orúkọ mi ò yípadà, Emmanuel Olúwatómọ̀ ọmọ Ajíbádé ni orúkọ títí mi. Ìròyìn tí mo mú wá fún yín lónìí ni wọ́n rí òkú àwọn ọmọ mẹ́ta ní ilé oníṣègùn. Ìṣẹ̀lẹ̀ kan tó fa ìbànújẹ́ ńlá ti ṣẹlẹ̀ ní agbègbè kan ní Nàìjíríà gẹ́gẹ́ bí ìròyìn ṣe sọ. Wọ́n rí òkú àwọn ọmọ mẹ́ta nínú ilé oníṣègùn ìbílẹ̀ kan. Ìṣẹ̀lẹ̀ náà ti mú kí ọ̀pọ̀ aráàlú wà ní ìyàlẹ́nu. Ọ̀pọ̀ ènìyàn sì ń bẹ̀rẹ̀ bí ohun tó burú bẹ́ẹ̀ ṣe lè ṣẹlẹ̀. Lẹ́yìn tí ìròyìn náà dé etí àwọn aláṣẹ, àwọn ọlọ́pàá lọ sí ibi ìṣẹ̀lẹ̀ náà. Wọ́n ti bẹ̀rẹ̀ ìwádìí láti mọ ohun tó ṣẹlẹ̀ gangan àti bí àwọn ọmọ náà ṣe pàdánù ẹ̀mí wọn. Àwọn ọlọ́pàá sọ pé ìwádìí ṣì ń lọ. Wọ́n ní kò yẹ kí àwọn ènìyàn yára dá ẹnikẹ́ni lẹ́bi títí gbogbo ẹ̀rí yóò fi hàn. Wọ́n tún ní bí ẹnikẹ́ni bá ní ìròyìn tó lè ràn wọ́n lọ́wọ́ náà, ó yẹ kí ó fi sí ọwọ́ àwọn aláṣẹ. Àwọn olùgbé agbègbè náà sọ pé ìṣẹ̀lẹ̀ náà ti mú ìbẹ̀rù bá ọ̀pọ̀ ìdílé. Wọ́n ní àwọn òbí ń ṣọ́ra sí i lórí bí àwọn ọmọ wọn ṣe ń rìn kiri. Àwọn olórí ìbílẹ̀ pe gbogbo àwọn aráàlú pé kí wọ́n jẹ́ kí àwọn ọlọ́pàá ṣe iṣẹ́ wọn. Wọ́n ní kò yẹ kí ẹnikẹ́ni tan ìròyìn tí kò tíì jẹ́rìí sí gbogbo àyíká. Àwọn amòye lórí òfin sọ pé ìwádìí tó péye ni yóò fi hàn bóyá ẹnikẹ́ni ní ọwọ́ nínú ìṣẹ̀lẹ̀ náà. Wọ́n ní ilé ẹjọ́ nìkan ló lè pinnu ẹni tí ó jẹ̀bi àti ẹni tí kò jẹ̀bi. Àwọn olórí ẹ̀sìn náà fi ìbànújẹ́ wọn hàn lórí ìṣẹ̀lẹ̀ náà. Wọ́n pe gbogbo aráàlú pé kí wọ́n gbàdúrà fún àwọn ìdílé tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ sí. Wọ́n tún rọ àwọn òbí pé kí wọ́n máa ṣọ́ra bí ibi tí àwọn ọmọ wọn ń lọ, kí wọ́n sì máa mọ àwọn ènìyàn tí àwọn ọmọ wọn bá rìn. Àwọn aráàlú ń retí pé àwọn aláṣẹ yóò ṣe ìwádìí tó jinlẹ̀ kí òtítọ́ sì hàn ní kíákíá. Wọ́n ní ó ṣe pàtàkì kí ẹni tó bá jẹ̀bi dojú kọ òfin. Ní ìparí, ìṣẹ̀lẹ̀ yìí ti jẹ́ ìrántí pé ààbò àwọn ọmọ kéékèèké yẹ kí ó jẹ́ ohun tó ṣe pàtàkì fún gbogbo ìdílé àti gbogbo àwùjọ. Àwọn ọlọ́pàá sọ pé ìwádìí ṣì ń lọ. Wọ́n sì ṣèlérí pé gbogbo ohun tó ṣẹlẹ̀ yóò di mímọ̀ lẹ́yìn tí ìwádìí bá parí. Báyìí ni a rí mọ́ fún orí ìròyìn títí òní. Ẹ ṣé, ó dàbọ̀. Ìkànnì Jígí Alára. Jígí Alára, ìkànnì inú mọ́ gbogbo wa sẹ́. Ìkànnì Jígí Alára. Ètò tó fún ni lóye, ètò tó wà ní lọ́yẹ̀ wà ń bẹ̀. Ìkànnì Jígí Alára. Ìròyìn lóríṣiríṣi tàbí mọ́ bó ṣe ń lọ láwùjọ. Ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí Alára. Jígí Alára. Ìkànnì Jígí Alára kẹrìnlélógún.